ẹ̀yin ọba ògo torí pé òun ní ọlọ́run wa yìn fúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀ ní gbogbo jọba rẹ̀ báyé tí ń yí lọ iṣẹ́ rẹ̀ yóò máa yìn bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ yóò máa yìn fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ọlọ́run àánú a gbé ọ̀gá ògo ní forúkọ rẹ ọba májẹ̀mú ọba kìkì agbára àríró àlá olódùmarè ọba tó lọ kọrin kése yágbóyájọ ọkùnrin ogun èmi ni má ṣe bẹ̀rù èmi ni nínú èmi ni onílé ọlá adára tán àlà funfun gbò olódùmarè ọba tí kì í ṣá kì í dìbàjẹ́ ọba àwọn ọba olúwa àwọn olúwa tó fara lé ògo ní forúkọ rẹ o ṣé o jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀ ọba ńlá ọba tó ọba tó fín ọba tó mọ́ ògo ní forúkọ rẹ ọlọ́run gba ọpẹ́ wa jésù tẹ́wọ́ gba ìyìn wa atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí ọlọ́run dáríjì wa gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú ọ̀run ṣàánú fún wa orúkọ jésù abẹ́ ọ lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ ọlọ́run já wa gbà bá a ti ń lọ nínú àdúrà ẹ̀mí mọ́ má ṣe dágbére fún wa ẹ̀mí mọ́ má ṣe fi wá sílẹ̀ máa bá wa lọ má jẹ́ àgbàgbà ti àdúrà lórúkọ jésù ràn wá lọ́wọ́ ọlọ́run kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa jésù olúwa wa. Mo kà látinú ìwé psalm tá a kà lánàá 91 psalm 91 verse 4 to 6 yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́ abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tó ń fò lí ọ̀sán tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lí òkùnkùn tàbí fún ìparun tí ń rìn lí ọ̀sán gangan. Hallelujah. He shall cover thee with his feathers, and under his wings shalt thou trust. His truth shall be thy shield and buckler. Thou shalt not be afraid for the terror by night, nor by the arrow that flieth by day, nor for the pestilence that walketh in darkness, and nor for the destruction that wasteth at noonday. Hallelujah. Ó ní ìwọ kì yóò bẹ̀rù òru tàbí fún ọfà tó ń fò lé ọ̀sán àwa sọ fún ọlọ́run olúwa lè tó kù kọ́dọ̀ parí ọfà ayé má jò bà mí tọmọtọmọ ọfà ikú má jò bà mí ọfà ayé má jò bà mí ọfà ayé má jò bà mí ọfà ikú má jò bà mí ọfà ayé má jò bà mí lórúkọ jésù olúwa mo bẹ̀ ọ́ lónìí ọfà ayé má jò bà mí má jò bá ọmọ mi bá ọkọ mi bá ilé mi bá ẹbí mi bá ìyá mi bá ìyá bá ẹ̀gbọ́n bá àbúrò bá ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá olúwa ọfà ayé má jò bà mí tilétilé ọfà ayé má jò bà mí tọmọtọmọ tẹbí tará lórúkọ jésù olúwa ṣàánú fún mi ọfà ayé má jò bà mí lórúkọ jésù jésù olúwa wa ọwọ́ àsọ fún ọlọ́run pé olúwa àjàkálẹ̀ àrùn lórúkọ jésù má jò jẹ́ tèmi a tún ti ń gbọ́ lọ́tún lósì pé coronavirus tuntun ń dìde orúkọ jésù má jò ṣe mí má jò ṣèràn mi àjàkálẹ̀ àrùn lórúkọ jésù má jò ya lé mi orúkọ jésù má jò ya ọ̀dẹ̀dẹ̀ mi àjàkálẹ̀ àrùn orúkọ jésù orí mi kọ́ ìṣẹ̀dá mi kọ́ orúkọ jésù kò ní ṣe déédéé ilé mi
kò ní ṣe déédé ẹbí mi o. Àjàkálẹ̀ àrùn Olúwa palẹ̀ ogun mọ́ lórúkọ Jésù. Olúwa palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Olúwa palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Wàá máa sọ fún Ọlọ́run àdúrà kẹta, Olúwa sàmìyè sí mi lára. Olúwa sàmìyè sílé mi lára. Ikú ń bẹ lóde o sàmìyè. Bàbá sàmìyè sí mi lára o. Àìsàn ń bẹ lóde o sàmìyè. Bàbá sàmìyè sí mi lára o. Wàhálà ń bẹ níta sàmìyè. Bàbá sàmìyè sí mi lára o. Ìṣẹ̀dá ọ̀run sàmìyè sí mi lára. Orúkọ Jésù sàmìyè sí mi lára. Jésù sàmìyè sí mi lára. Tọmọtọmọ sàmìyè sí mi lára. Tọkọtọkọ sàmìyè sí mi lára. Tẹbitara sàmìyè sí mi lára. Orúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù gbogbo wàhálà, gbogbo ogun, gbogbo ìpọ́njú lórúkọ Jésù, lóru ni lọ́sàn-án ni láàárọ̀ ni níyàlẹ̀ta ni orúkọ Jésù jàre má jẹ́ rìn kó ibi lè tó kù kọ́dún parí, má jẹ́ rìn kó ibi, má jẹ́ ṣe déédé ìbànújẹ́ orúkọ Jésù, má jẹ́ ṣe déédé ìbànújẹ́, má jẹ́ ṣe déédé ìbànújẹ́, má jẹ́ ṣe déédé ìbànújẹ́ lórúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi. Jésù má jẹ́ ṣe déédé ìbànújẹ́. Jésù Olúwa wa. Àwa gbàdúrà ilé Olúwa má jẹ́ fọwọ́ mi gba lẹ́tà ìbànújẹ́, má jẹ́ gba lẹ́tà ìbànújẹ́, má jẹ́ kọ lẹ́tà ìbànújẹ́ lè tó kọ́dún parí, má jẹ́ kọ lẹ́tà ìbànújẹ́. Ó yá Olúwa má jẹ́ kọ lẹ́tà ìbànújẹ́, má jẹ́ gba lẹ́tà ìbànújẹ́. Ìwọ lọba tí mò ń sìn lọ́sàn-án lóru, má jẹ́ gba lẹ́tà bíi Jésù Olúwa wa. Àmín. Wàá sọ fún Ọlọ́run orúkọ Jésù mo bẹ̀ ọ́ lè tó kù kọ́dún parí orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́ lórúkọ Jésù má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá, má jẹ́ ṣubú sọ́wọ́ ayé, má jẹ́ ṣubú orúkọ Jésù, má jẹ́ ṣubú. Jésù má jẹ́ ṣubú. Jésù má jẹ́ ṣubú. Jésù má jẹ́ ṣubú. Jésù má jẹ́ ṣubú. Ó yá sọ di àdúrà orúkọ Jésù má jẹ́ ṣubú lè tó kù kọ́dún parí, má jẹ́ ṣubú tọmọtọmọ, má jẹ́ ṣubú, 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 má jẹ́ ṣubú. Jésù má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá lórúkọ Jésù, má jẹ́ ṣubú sọ́wọ́ ayé, má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá, má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá, má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá lórúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù. Bíbélì sọ pé yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò mí. Tilétilé fi ìyẹ́ rẹ̀ bò mí. Tẹbitara fi ìyẹ́ rẹ̀ bò mí. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò mí. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò ọmọ mi. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò ọkọ mi. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò ẹbí mi. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò ìyá ẹ̀gbọ́n àbúrò mi. Ọkọ ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò wá. Orúkọ Jésù. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò wá. Olúwa fi ìyẹ́ rẹ̀ bò wá. Jésù Olúwa wa. Bíbélì sọ wípé abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé. Olúwa ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ má jò yẹ̀, má jò dòfo. Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ Olúwa má jò dòfo. Orúkọ Jésù má jò dòfo. Olúwa má jò dòfo. Olúwa má jò dòfo. Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, ìrètí mi nínú rẹ Olúwa má jò já sófo. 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 Ìgbẹ́kẹ̀lé mi má jò já sófo lórúkọ Jésù. Ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ má jò já sófo. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa. Bíbélì sọ wípé òtítọ́ rẹ ni yóò ṣe asà àti àpáta rẹ. Orúkọ Jésù níbi gbogbo lè tó kù kọ́dún parí. Olúwa ṣe àpáta àti asà mi. Olúwa jẹ́ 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 àpáta àti asà mi lórúkọ Jésù. Olúwa jẹ́ àpáta àti asà mi lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ àpáta àti asà mi in the name of Jesus Christ. Olúwa jẹ́ àpáta àti asà mi lórúkọ Jésù. Olúwa jẹ́ àpáta àti asà mi. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa má jẹ́ parun lè tó kù kọ́dún parí. Orúkọ Jésù má jẹ́ parun, má jẹ́ parun, má jẹ́ parun, má jẹ́ parun, má jẹ́ parun. Àjíǹde àti ìyè má jẹ́ parun. Orúkọ Jésù má jẹ́ parun, má jẹ́ bọ́, má jẹ́ sọnù. Lórúkọ Jésù má jẹ́ rá máyé, má jẹ́ rá máyé o. Orúkọ Jésù àwọn ọmọ mi má jẹ́ rá máyé o. Má jẹ́ sọnù àwọn ọmọ mi, má jẹ́ sọnù ọkọ mi, má jẹ́ sọnù. Orúkọ Jésù mo gbàdúrà sọ Olúwa ìyá mi má jẹ́ sọnù. Orúkọ Jésù má jẹ́ sọnù tọmọtọmọ tọkọtọkọ. Ìyá mi má
jò sọnù orúkọ Jésù ọfà ayé má jò bà wọ́n àwọn àbúrò mi ẹ̀gbọ́n mi ọkọ ọmọ ìyá ìyá ọmọ ìyá ọmọ ìyá má jọ sọnù orúkọ Jésù ọfà ayé má jò bà wọ́n orúkọ Jésù rọ̀gbà yí wa ká o ààbò rẹ jẹ́ ó dájú lórí wa Jésù Olúwa wa àwa sọ fún Ọlọ́run pé Olúwa léè tó kù kọ́dọ̀ parí orúkọ Jésù oúnjẹ àfẹkúnjẹ oúnjẹ àbẹ̀jẹ oúnjẹ àrẹ̀jẹ Jésù má ṣe lóúnjẹ mi o orúkọ Jésù ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ayọ̀ ni màá fi làájá Olúwa ayọ̀ mo fi bẹ̀rẹ̀ jẹ́ n fayọ̀ làájá orúkọ Jésù ogun rọmọlẹ̀ kan kó tó jẹun Jésù má jò jẹ́ ìpín mi má jò dìde sí mi ogun rọ́jú jẹ rọ́jú má jò jẹ́ ìpín mi má jò dìde sí mi orúkọ Jésù Olúwa ṣàánú fún mi Jésù Olúwa wa àwa gbàdúrà tó kẹ́yìn yìí Olúwa ṣọdún fún mi orúkọ Jésù ṣọdún fún mi aṣọdún mi orí olórí má jò wọ̀ oúnjẹ ọdún mi Jésù má jò bá mi nílé ìwòsàn orúkọ Jésù má jò bá mi nílé ìwòsàn Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún àwa ń súnmọ́dún ọdún náà ń súnmọ́ wa Èdùmàrè jàre o jẹ́ ká fayọ̀ ṣọdún o Olúwa jàre jẹ́ fayọ̀ ṣọdún Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún Olúwa jẹ́ n fayọ̀ ṣọdún Olúwa ràn mí lọ́wọ́ jẹ́ n fayọ̀ ṣọdún jẹ́ n fayọ̀ ṣọdún jẹ́ n fayọ̀ ṣọdún ayọ̀ mo fi bẹ̀rẹ̀ jẹ́ n fayọ̀ ṣọdún ayọ̀ mo fi bẹ̀rẹ̀ jẹ́ n fayọ̀ ṣọdún Jésù ràn mí lọ́wọ́ jẹ́ n fayọ̀ ṣọdún Jésù Olúwa wa ògo ni fọ́lọ́run lókè ọ̀run ọba àwọn ọba tó tún mú tó tún fún wa lé àyè láti ṣe àdúrà ọjọ́ òní orúkọ Jésù Ọlọ́run yóò gba ọpẹ́ wa bá a ti ń lọ àdúrà kò ní ṣe tiwa tì òní ní ọjọ́ 18 àdúrà yìí orúkọ Jésù àdúrà ò ní ṣe tiwa tì Ọlọ́run yóò bá wa pàdé bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín ẹ jẹ́ a gbàdúrà yìí ká fi ránṣẹ́ sẹ́lòmíì. You can see the full prayer on YouTube. Blessed be the name of the Lord. On YouTube, make sure you subscribe on our YouTube and the Lord will bless you in Jesus' name. I'm still your darling, Lady Evangelist Bolanle Olatobi Olofinloyi. God bless you. Amen.